Hello. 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 Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ máa kúrọ̀lẹ́. Gbogbo àgbáyé ló ń gbọ́ yín tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Gbogbo àgbáyé ń gbọ́ yín. Okay, sir. Kí n tó béèrè ìbéèrè kankan lọ́wọ́ yín, mo fọlọ́ Elédùmarè bẹ̀ yín. Bẹ́ẹ̀ni. Mo fi irun funfun tó ń bẹ lórí ìyá yín bẹ̀ yín. Bọ́rọ̀ bá ṣe rí ni kẹ́ ẹ ṣe bá mi sọ. Okay. Àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹ ò gbọ́dọ̀ bú ẹnikẹ́ni lórí ètò yìí. Bíyá inú bí yín, mi ì gbọ́dọ̀ gbọ́ any dirty language sí bàbá Olú Alọ. Àbẹ́nikẹ́ni. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ bá lọ oníkẹ́ ẹ sọ̀rọ̀ sí. All right. Torí pé àwọn ò ṣètò láti bú ẹnikẹ́ni. A ò sì báyàn lórúkọ jẹ́ lórí ètò tiwa. Ṣùgbọ́n fún àlàáfíà àti ìtẹ̀síwájú làwa wà fún. Orúkọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ yìí kí lorúkọ yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbọ́n ṣé mo lè mẹ́ni tó ń bá mi sọ̀rọ̀? Èmi àti ńlá jọ sọ̀rọ̀ láìpẹ́ yìí. Okay. I'm sorry. Ó yá. Orúkọ mi ni Mrs. Olúfúnkẹ́ Abùsẹ́wà. Mrs. Olúfúnkẹ́ kí lẹ pè é? Abùsẹ́wà. Abùsẹ́wà, kẹ́ ẹ tó jẹ́ Abùsẹ́wà kí lẹ̀ ń jẹ́? Orúkọ ọkọ mi ni Abùsẹ́wà, but orúkọ tèmi gangan ni Olúfúnkẹ́ Títílayọ̀. Títílayọ̀ Òbé àbí? Òbé. Òbé. Orúkọ bàbá mi nìyẹn. Ọmọ ìlúbo ni bàbá yín? Ọmọ Ìfàkì Èkìtì ni. Ìfàkì Èkìtì ní Nàìjíríà ń bè. Èkìtì state. Ó dáa. Báwo ni Yẹ́misí Òbé ṣe jẹ́ sí yín? Àbúrò mi ni. Ipò kélòó ló wà sí yín? Last born ìyá mi ló jẹ́. Ẹ̀yin mélòó? Last born ìyá mi ni Yẹ́misí Ìyábọ̀ Òbé yẹn jẹ́. Last born ìyá yín. Yàtọ̀ sí Yẹ́misí, orúkọ mi wo ló tún jẹ́? Ìyábọ̀ ni. Ìyábọ̀. Ìyábọ̀ Yẹ́misí Òbé. Òbé. Kí ni ohun tẹ́ ẹ lè sọ ń pa ìrìn àjò Yẹ́misí àti bàbá wa wòlíì Sam Olú Alọ? Actually nǹkan tí mo kàn mọ̀ ni pé Ìyábọ̀ àti Olú Alọ wọ́n fẹ́ra wọn ní ṣùlọ́kà. Tó ṣe bẹ́ẹ̀ yẹn. Wà pẹ̀lú yín. Introduction. 2 months after introduction yẹn. A ṣe wedding. A ṣe wedding. A dẹ̀ lọ sí registry. A ṣe wedding. A lọ sí church wedding. A dẹ̀ lọ sí registry. Ibi tí ẹ bá léyìn jẹ́ máa béèrè díẹ̀díẹ̀. Ọdún wo ó tọ́dún mélòó báyìí tí wọ́n ti ṣègbéyàwó? A lọ sí bíi 16 years ago báyìí. 16 years ago. Ẹ sọ pé ẹ lọ sínú church, ẹ ṣe church wedding. Church wo lẹ ti ṣègbéyàwó yẹn? First Baptist Church ní Lẹ́kọ̀ọ́. First Baptist Church Lẹ́kọ̀ọ́. Amúwọ̀dọ̀fin Festac Town. Amúwọ̀dọ̀fin Festac Town Lẹ́kọ̀ọ́. Ibẹ̀ lẹ ti ṣègbéyàwó. Ṣé ibẹ̀ náà lẹ ti ṣe engagement? No, ilé dáàdì láti ṣe engagement Lẹ́kọ̀ọ́. Ládùúgbò bo Lẹ́kọ̀ọ́? Ní block 289. Èkó? Jákàndé Estate. Lẹ́kọ̀ọ́. Ìgbà tí àbúrò yín fẹ́ ṣègbéyàwó pẹ̀lú bàbá Olú Alọ, ṣé gbogbo àwọn ẹbí wọn pátá náà wá síbẹ̀? Pátápátá ló wá. Àti bàbá Olú Alọ àti bàbá wọn àti ìyá wọn? Actually time ìgbà yẹn mi ò recognize praise bàbá yẹn, but mo rántí pé ẹ̀gbọ́n Olú Alọ obìnrin àǹtí Julie wọ́n wá. Àǹtí Julie lórúkọ ẹ̀gbọ́n Olú Alọ? Bẹ́ẹ̀ ni ó wá. Ìyẹn Juliana ló ń jẹ́ Julie. Ẹ máa sọ lọ. Ó wá nígbà yẹn. Then àwọn tó jẹ́ pípẹ́ bíi bàbá yẹn. Tọ́tọ́ ìgbà yẹn ti pẹ́ kó tó pé mo mọ̀ wọ́n ní torí ìgbà tábìlì mi bí first born. Torí bí Ìfàkì ló bí first born yẹn sí right. Ìfàkì ẹni sùúrù ọ̀dọ̀ mi ló wà. First born tá à ń sọ yìí ṣé bàbá Olú Alọ náà bí fún? Olú Alọ bí fún kò bí ọmọ kékeré ni. Mi ò tí ì débẹ̀ yẹn mo sì ń bọ̀. Àbúrò yín Ìyábọ̀ tó ọmọ ọdún mélòó? Kí lẹ sọ sà? Àbúrò yín Ìyábọ̀ ó tó ọmọ ọdún mélòó? Ṣé ìgbà tó ṣe wedding yẹn? Ìgbà tó ṣe wedding. Around 20. Ẹni? Hello? Kí lẹ pé? 25 years old ló ṣe wedding gbà yẹn. 25 years làbúrò yín gbà yẹn tó ṣègbéyàwó. Bẹ́ẹ̀ ni sà. Lẹ́yìn ìgbéyàwó yẹn, ìdí àbúrò yín ó lọ kó bọ́kọ ẹ̀ nílé. Mi ò rò bẹ́ẹ̀. Torí ìgbà tó kọ́ ṣe wedding yẹn sà. Èkó
ló mú sí ní ọ̀dọ̀ ọ̀rẹ́ bí family friend ni. Ta ló mú wọn sẹ́kọ̀ọ́? Ọkọ ẹ̀. Ìyẹn bàbá Olú Alo. Bí family friend bẹ́ẹ̀ ni. Bí family friend ni ló mú sí nígbà yẹn lẹ́kọ̀ọ́. So wọ́n pe máa ní Adégòkè. Adégòkè ọ̀rẹ́ bàbá Olú Alo. Bẹ́ẹ̀ ni sà. Bí family friend ṣá. But ní ìgbà kan náà kò ju bí 3 months tó fi àbúrò mi síbẹ̀ yẹn ìjà ṣàṣẹ láàrin òun àti Olú Alo. Ta nìyẹn? Man family friend tábìlì mi ọ̀dọ̀ yẹn. Ìyẹn Adégòkè yẹn bẹ́ẹ̀ ìjà ṣàṣẹ láàrin òun àti Olú Alo. Ó jẹ́ pé ó ṣàmú tábìlì máa ń pè mí pé àbábà ló ṣẹlẹ̀ fóun pé àtàwọn ìgbọ́n lè tilẹ̀kùn mọ́ òun kó lọ́ra kan ta kan ti gé kóun tó wọlé á ṣe máa gbá gate kí nǹkan kan gbà yẹn ni. So later ṣá ó ṣàní kó máa túbọ̀ ní Ìdó. Torí that particular time Alo yìí orí òkè èrìò ló bèsì sí. Gẹ́gẹ́ bí wòlíì bàbá orí òkè. Gẹ́gẹ́ bí wòlíì ní ìgbà yẹn orí òkè èrìò ló máa ń wà throughout. Torí kan tí mo fi ráàyè sẹ́yìn ni pé mí gan mi mọ̀ tẹ́lẹ̀ ọ̀wá tábìlì mi tó padà sí Èkìtì tó wá sí èrìò tó wá lọ sí bóyá ọ̀dọ̀ àwọn fámìlì ọkọ ẹ̀ ló wà ní Ìdó ńgbà yẹn mi ò ṣàmọ̀ tó ṣàṣẹlẹ̀ tí bá ṣàtìrí mo rí i pé kò sí ìfọ̀kànbalẹ̀ ní ara ẹ̀ ńgbà yẹn. Lára àbúrò yín yẹn. Bẹ́ẹ̀ ni kí ló ṣe ibùgàn mo rí yàn kan gan ọmọ tí mò ń sọ yìí gan second school ló wà ńgbà yẹn ogo ló fún mi lọ́wọ́ pé mọ́mì Tọ́lá kí ló ṣe àǹtí Ìyábọ̀ tí wọ́n rí báyìí. Mo ní èmi gan ò notice. Mo ṣàwá pé ǹjọ́ kan kí ló ṣe ó ní kò sí kankan. Gbọ̀gbà kan tó ṣàmá sọ́dọ̀ mi àti long tó máa sí ọ̀dọ̀ mi ní Ìfàkì. Ó ṣàkójú bákan ní òdùn. Kí ló ṣe é? Ó ṣàgbẹ́rù ẹ̀ wá. Ó wá ní òun lọ sí òun ò gbé bẹ́ẹ̀ mọ́ tó bá jẹ́ tiẹ̀ máa bọ̀ ní ọ̀dọ̀ mi. Òun ò gbé bo mọ́. Ní Ìdó tí bàbá Olú Alo ní kó máa bọ̀. Ní ọ̀dọ̀ àwọn fámìlì ọkọ ẹ̀. Fámìlì ọkọ. Bẹ́ẹ̀ ṣáàṣọ yẹn nígbà yẹn òun tó bá má bínú máa bọ̀ ní ọ̀dọ̀ mi ní ilé bíbá ní Ìfàkì. Tó bó ṣàṣe wà lọ́dọ̀ mi yẹn títí and that time ó dà pé ó lóyún oṣù 3 nígbà yẹn. Sóyún àkọ́kọ́ àbẹ́lẹ̀ kejì. No first oyún ẹ̀ tó máa kọ́kọ́ ní oyún àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni ó ṣàlóyún yẹn 3 months pregnant lọ́dọ̀ mi. Mo ṣàgbé wá sí ọ̀dọ̀ mi nígbà yẹn wípé kí ni mo lè ṣe o mo ṣàmú tira torí wọ́n ọ̀nà àgbà tó wà ní school torí UNAD ló wà ní school gbà kó tó. UNAD làbúrò yín yẹn wà. Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìgbà tó ṣègbéyàwó tán wọ́n sì ń lọ school. Ní Èkìtì State University bíbá ní Ìwòròkó. Ẹni sùúrù ṣé ńgbà tí ìyàwó yín ṣègbéyàwó tán ó sì padà sí school. Ó padà sí school. Bọ̀ ìgbà tó ṣègbéyàwó yẹn tán ó padà sí school padà again bọ̀ tó ní oṣù 3 ìjọ tí mo fi àìsàn ni pé torí ọ̀dọ̀ mi ló use mọ́ dáadáa tẹ́lẹ̀ nígbà tó wà ní school gan. Tó ti bẹ́ẹ̀ sà ó sì wà ní school nígbà tó ṣèyàwó fún. So ẹ mọ̀ ó ti use mọ́ dáadáa torí every week ló máa ń sí ọ̀dọ̀ mi wá adé ní Friday or Thursday àpà ní Monday sí Ìwòròkó mi tí ó gbalé sí. So kó ṣáàdì ìgbà tó ṣe wedding yẹn tán mo fi mọ àrísà pé kí ló ṣẹlẹ̀ ó wá ní pé wọ́n ṣe treat ibùgàn mélòó kí náà àtàgẹ̀ tí mo pé kò wá pì mo ṣàmú tira ní ìgbà yẹn. Pẹ̀lú oyún oṣù 3. Pẹ̀lú oyún oṣù 3 títí tó ṣàfi bí ọmọ yẹn. Ọ̀dọ̀ yín ló bímọ sí. Bẹ́ẹ̀ ni bọ́n tó ṣàlóyún yẹn tó ṣàlọ síbi oyún yẹn ṣàlọ síbi 7 months. Mo pé ilé tí wọn pé ṣó kọ́lẹ̀ pé kí àbúrò mi kó bímọ sí ọ̀dọ̀ mi mo wá pe ọkọ ẹ̀ òun máa sọ fún Ìyábọ̀ pé kó pe ọkọ ẹ̀ pé ìjọ sọ fún ọkọ ẹ̀ òfin yé pé mo bẹ́ẹ̀ jà but kò speak well gbalé o lè má ọ̀dọ̀ mi o lè má sùn sílé tó gbà wàá máa sùn sí ọ̀dọ̀ mi ipe tó wá máa bímọ wà lè lọ sí ilé ẹ̀tọ́ ìmọ̀ káwọn ẹ̀rá Èkìtì lè ṣe wọ́n lè máa sọ̀rọ̀ pé bọ́n ló ṣe wedding fábùrẹ̀ ilé tó rí ilé ọkọ jòkó ẹ̀dẹ̀ gbogbo aṣọ kìdẹ̀kọ́ lè máa sá ní oòrùn so ìgbà yẹn ọkọ̀ ṣáàgbọ̀n ó gbalẹ̀ fún sísàlẹ̀ bí ọ̀dọ̀ mi àjọ lọ wálé yẹn. Ibo làdúgbò yín yẹn. Omi Oníyọ̀ street. Omi Oníyọ̀ níbo nìyẹn. Yọ̀ street Ìfàkì. Ìfàkì Èkìtì. Ṣé ńgbà tí bàbá Olú Alo wá gbalẹ̀ fún wọn ìyàwó wọn kó síbẹ̀.
náà kò yẹ kó tó ṣe bọ̀ ìgbà tó bá ti di pé má nìyẹn máa wá sí ọ̀dẹ̀. òkè tí bàbá Olú Alo bá fẹ́ wá sọ́dọ̀ wọn wọ́n á jọ bóyá pàdé once in a week á lọ sílé ibẹ̀ yẹn very early á kúrò níbẹ̀ ìgbà míì lórí ìgbẹ́ka alẹ́ gángan ló máa kúrò tó máa lọ sí ibi orí òkè padà. ibi orí òkè padà. tí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ayé wọn nìyẹn àbí wọ́n bí kìíní wọ́n bí kejì wọ́n bí kẹta. ìgbà tó bí kìíní yẹn ó lò bí like 4 or 5 months ní ìbí báyìí ó wá kó lọ sílé ẹ̀ ní Adó. ilé ta ni. ilé tí Olú Alo tí wọ́n kọ́. tó kọ́ fún ní Adó. ibẹ̀ ló wá kó lọ sí ìtò ibẹ̀ ló ti bí second born but third born tó wá lóyún ẹ̀ kó tó kó Nàìjíríà ó wá lọ bí sí France ibi tí ọkọ ẹ̀ mú lọ sí. mò ń bọ̀ ẹ ní sùúrù ẹ mọ̀ jà á tì fún àwọn kankan kí lorúkọ àkọ́bí. àkọ́bí èmi fún torí ọ̀dọ̀ mi ìgbà tí èmi mu ti ra èmi fún ní orúkọ kan nígbà yẹn. orúkọ wo. mo fún ní ọ̀nà ọpẹ́ mi pọ̀. ibo lẹ ti ṣèkó mẹ́. sá. ibo lẹ ti ṣèkó mọ́ àkọ́bí yẹn. Ìfàkínì ṣọ́ọ̀ṣì tí ló ti lọ́sọ̀gàn lórúkọ ń gbà yẹn. ṣọ́ọ̀ṣì wo. Winner Chapels of Power ni wọ́n ti ṣe. ṣé bàbá Olú Alo wà ń gbàtà ṣàkọ́bí ṣé wá bẹ̀. ó wá bẹ̀. Winner Chapel of His Power náà ti ṣe. wọ́n gbà kẹ́ ṣe ní némì ní Winner Chapel. bẹ́ẹ̀ ni àwọn pásítọ̀ bẹ̀ gan ló wá ṣe némì gan níbẹ̀ náà wá ṣe ìgbà tá a dẹ̀ tún gbọ́mọ wọlé gan ṣọ́ọ̀ṣì gan ló tún gbọ́mọ wọlé sí. church Winners yẹn náà ni. bẹ́ẹ̀ ni Winner Chapel of Power. ẹlẹ́ẹ̀kejì ńkọ́ bọ́lá ti ṣe kó mẹ́. no Chapels of His Power sorry Chapels of His Power ni church yẹn lórúkọ church yẹn. Chapels of His Power. bàbá Olú Alo náà sì jókòó síbẹ̀ nígbà tó ń sọ. ó jókòó síbẹ̀ níjọ́ gangan níjọ́ bẹ́ẹ̀ ni olófún ọmọ ẹ ní orí ọ̀fẹ́. orí ọ̀fẹ́ Olúwa. bẹ́ẹ̀ ni sà. ọmọ ẹlẹ́ẹ̀kejì bọ́lá ti ṣe kó mẹ́. Adó náà ti ṣe kó mọ́ ẹ. nílé tí wọ́n kọ́ fún wa àbí. bẹ́ẹ̀ ni sà. àwọn CAC ló wá ṣèkó mọ́ àbí church míì náà tún ni. but actually ìjọ tó ṣe ní mi second born ẹ mi ò sí lára ni. ẹ sí around ó dà. mi ò sára ni. now ìgbà tó wá di pé wọ́n kọ́ ibi tí wọ́n kọ́lé fún wọn sí ǹjẹ́ mọ̀ bí bàbá Olú Alo lọ ń sùn tiwọn bí ẹjọ́ ń gbé gẹ́gẹ́ bí tọkọtaya. but actually náà bí wọ́n ṣe ń ṣe náà nígbà yẹn. náà ṣe ń ṣe lọ. bí wọ́n ṣe ń ṣe ní ìgbà yẹn pé kó wá kó lọ sùn. tó máa wá tó máa lọ. kó wá kó tún lọ. tí mo ti mọ̀ mi rò pé ó sorunjọ́ méjì àbí ọ̀sẹ̀ kan sí ọ̀dọ̀ àbúrò mi yẹn rí. now ìbéèrè tí n fẹ́ bèèrè lọ́wọ́ yín rè kí ǹjẹ́ àbúrò yín ever sọ fún yín rí pé bàbá Olú Alo ti níyàwó kankan tó fẹ́ hùn. kódà to God we made mention ẹ̀rí fún any of his family pé. ẹ̀yin náà sì gbọ́ rí. èmi ò kàn gbọ́ lẹ́nu ẹ̀rí pé ọkọ òun àti fẹ́yàwó rí o. Olú Alo sì bímọ kankan rí. débi pé ó kàn ti bímọ kan fún òun rí. bọ̀ǹtàn ti gbà táwọn nǹkan báyìí wá ń ṣẹlẹ̀ làwọn gbọ́dọ̀ oríṣiríṣi pé pèbó ti bímọ mẹ́ta tẹ́lẹ̀ ó ti fẹ́yàwó kan tẹ́lẹ̀ ìgbà tó tún fàbúrò mi gan èèyàn márùn ló fún lóyún ó ti bímọ 5. ẹni sùúrù ìyẹn ò tí ì kàn mí ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí aspect yẹn. now ìgbà tán wá lóyún àbígbẹ̀yìn kí ló ń tó fà á tí wọ́n fi gbé àbúrò yín lọ France. náà ìgbà tó lóyún last born yẹn ṣe ń gbọ́ sà. ó ń gbọ́ yín. ìgbà tó lóyún last born yẹn ni ó fi gbé àbúrò mi travel out. kí ló fà á. èmi wọn tó fà ń gbà yẹn ó ṣàṣàdé even gan ọjọ́ ìgbà tó ṣe pé bóyá ọkọ̀ ẹ̀ tó rọ́kọ̀ kì í pè é mi. ó ti rẹ̀ sàbọ̀tẹ̀ mi àtàbúrò mi ó ní a máa ń sọ̀rọ̀. àbúrò yìí kan sọ fún yín pé ok. àbúrò mi ló ṣàpè mí níjọ́ kan ó wá ní sísá pé ọkọ̀ fẹ́ mú òun travel out ó wá ní sí pẹ̀lú bó ṣe wà ní condition báyìí ó wá ní òun á lọ sí òun fẹ́ mú òun mo ní òkè o kò sí problem pàtó kúkú wà Nàìjíríà náà àkókò rí ọkọ̀ náà mọ̀ ẹ́ pé bóyá wà tọkọ ẹ̀ jùjọ gbé ní tọkọtaya kódà gan torí ìdí ẹ̀ gan ni mọ́mì mi ṣe wá state tí ọ̀dọ̀ ẹ̀ ní Adóńgbà pé kó má dẹ̀ pé ó máa feel lonely pẹ̀lú òun àti àwọn ọmọ. ìyẹn nílé tí wọ́n kọ́ fún wọn. ní ẹlẹ́pẹ̀ṣẹ́ ilé tí wọ́n kọ́ fún ní Adó. so mọ́mí ló máa wà lọ́dọ̀. ṣé ńgbà tí wọ́n ń travel yẹn tó fẹ́ lọ France yẹn ṣé àwọn nìkan náà lọ ní àbáta àwọn ọmọ méjì. no òun àtàwọn ọmọ méjì lọ lọ. nígbà àtọyún. àtọyún nú ẹ̀. ó tọ́dún mélòó báyìí. tí n bá ṣe kí ni sẹ́kọ̀ọ́ máa lọ síbi 10 years báyìí. 10 years. no I mean no after small me 10 years ya. 10 years now láti ìgbà tí táàbúrò yín dé France yẹn tí wọ́n land ǹjẹ́ pè yín lórí fóònù. ó pè. ọdún mélòó ẹ fi jọ sọ̀rọ̀. a máa sọ dáadáa but nǹkan tó gẹ̀ pé
tí mo ṣáà pé mo ti gbóhùn ẹ̀ dáadáa jù ó ní year 2022 lẹ́tí gbóhùn wọn bíi close to 3 years báyìí mo ṣàmọ̀ pé ọmọ mi kan first born mi fẹ́ ṣe wedding gbà yẹn so a ṣàpè dáàrin ọ̀sẹ̀ yẹn a fẹ́ ṣe wedding ni mo ti gbóhùn ẹ̀ last. kí lọ́jọ́ sọ́ngbà tẹ̀ pé wọ́n fún wedding. a kò sọ nípa wedding pé a kú múra o sìtá mi kó ṣàṣàdúrà fún ọmọ yẹn gbà yẹn then ọjọ́ kejì ọjọ́ Sunday wedding yẹn a lọ ṣe Thanksgiving church kọ́lẹ̀ tún wọlé sórí fóònù yìí ó tún kí mi ó fẹ́ pé ìgbà ni mo ti gbóhùn ẹ̀gbẹ́. gbogbo ìgbà tí wọ́n wà ní France yẹn ìjà àbúrò yín ever sọ kankan nípa ọkọ wọn fún yín. kò tẹ̀ sọ fún mi ju gbọ́ kan rí ó ti pẹ́ ó ṣàní sísá mi bá mi pray ó ní sísá ó ní òun àtọkọ òun ó ní wá sí ọ̀dọ̀ òun náà ló gbà kọjá ó ní kò yà sọ́dọ̀ òun jẹ́ pé kò tẹ̀lé kí àwọn ọmọ ẹ̀ wípé ó blọ́ọ̀kì nọ́mbà ọmọ wọn wípé kò tẹ̀ kí wọn kò béèrè àlàáfíà ọmọ náà ní kó máa ó ṣàkàbà bóun gbàdúrà ó ṣáà ní kó fi ọkàn rẹ̀ balẹ̀ nígbà pé kò sí kankan pé àlàáfíà ni. àwọn ọmọ yẹn ṣé obìnrin làwọn mẹ́ta àbọ̀kùnrin. rárá sà ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta. ọkùnrin làwọn mẹ́ta pátápátá. bẹ́ẹ̀ gbàtà pé ìlú àwọn ní àwọn ti bímọ France o ọkùnrin làwọn tún bí. ó pè mí. now nọ́mbà tí wọ́n fi máa ń bá yín sọ̀rọ̀ nígbà tó wà ní France yẹn ìjẹ́ yín padà pé nọ́mbà yẹn láti gbà yẹn. mo pè láti gbà yẹn. kí ló wá ṣẹlẹ̀. kò lọ́nì. kí ló ń kọ kí ló ń sọ. ẹ mọ̀ á gbé síbi voice notes. inbox. nǹkan tó máa ń ṣẹlẹ̀. nígbà tí machine bá ń bá yín sọ̀rọ̀. exactly. ṣé nọ́mbà yẹn ṣì wà lọ́wọ́ yín. ó wà lọ́wọ́ mi. ó wà lọ́wọ́ yín. ó dà kí mo ti rí tẹ̀ kúrò ó wà lọ́wọ́ mi. ó wà lọ́wọ́ yín ẹ gbọ́dọ̀ wá o. ok. ó wà lọ́wọ́ yín yẹn a ní ìdí ẹ̀. ó wà lọ́wọ́ mi. torí nọ́mbà yẹn náà ṣe pàtàkì. now láti ọdún kẹta báyìí ẹ gbúrò àbúrò yín mọ́. ẹ mọ nǹkan tẹ́mi ò fi pè mọ́ torí ní kó tó di ọdún yẹn gangan mọ́tí mi lọ sí program ọkọ ẹ̀. lẹ́kọ̀ọ́ àbí níbo. lẹ́kọ̀ọ́ náà ni ní Jesus City lẹ́kọ̀ọ́. so wọ́n wá dé láti ibẹ̀ ńgbà yẹn 3 days after wọ́n tí wọ́n fẹ́ lọ sí èkó èkó náà ti máa ń ṣọdún. so wọ́n á lọ sọ́jà pé káà lọ rà kan ní ọjà wípé ó blọ́ọ̀kì nọ́mbà ọmọ wọn wípé kò tẹ̀ kí wọn kò béèrè àlàáfíà ọmọ náà ní kó máa ó ṣàkàbà bóun gbàdúrà ó ṣáà ní kó fi ọkàn rẹ̀ balẹ̀ nígbà pé kò sí kankan pé àlàáfíà ni. àwọn ọmọ yẹn ṣé obìnrin làwọn mẹ́ta àbọ̀kùnrin. rárá sà ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta. ọkùnrin làwọn mẹ́ta pátápátá. bẹ́ẹ̀ gbàtà pé ìlú àwọn ní àwọn ti bímọ France o ọkùnrin làwọn tún bí. ó pè mí. now nọ́mbà tí wọ́n fi máa ń bá yín sọ̀rọ̀ nígbà tó wà ní France yẹn ìjẹ́ yín padà pé nọ́mbà yẹn láti gbà yẹn. mo pè láti gbà yẹn. kí ló wá ṣẹlẹ̀. kò lọ́nì. kí ló ń kọ kí ló ń sọ. ẹ mọ̀ á gbé síbi voice notes. inbox. nǹkan tó máa ń ṣẹlẹ̀. nígbà tí machine bá ń bá yín sọ̀rọ̀. exactly. ṣé nọ́mbà yẹn ṣì wà lọ́wọ́ yín. ó wà lọ́wọ́ mi. ó wà lọ́wọ́ yín. ó dà kí mo ti rí tẹ̀ kúrò ó wà lọ́wọ́ mi. ó wà lọ́wọ́ yín ẹ gbọ́dọ̀ wá o. ok. ó wà lọ́wọ́ yín yẹn a ní ìdí ẹ̀. ó wà lọ́wọ́ mi. torí nọ́mbà yẹn náà ṣe pàtàkì. now láti ọdún kẹta báyìí ẹ gbúrò àbúrò yín mọ́. ẹ mọ nǹkan tẹ́mi ò fi pè mọ́ torí ní kó tó di ọdún yẹn gangan mọ́tí mi lọ sí program ọkọ ẹ̀. lẹ́kọ̀ọ́ àbí níbo. lẹ́kọ̀ọ́ náà ni ní Jesus City lẹ́kọ̀ọ́. so wọ́n wá dé láti ibẹ̀ ńgbà yẹn 3 days after wọ́n tí wọ́n fẹ́ lọ sí èkó èkó náà ti máa ń ṣọdún. so wọ́n á lọ sọ́jà pé káà lọ rà kan ní ọjà Bísí. On the way coming back home bí màmá ẹ ṣàṣe fẹ́ǹtì nìyẹn. ìyẹn girama. bẹ́ẹ̀ ni wọ́n ṣàṣe fẹ́ǹtì nìyẹn ara àgbẹ̀gbẹ́ ló ṣáà pè mí mo ṣáà lọ bá wọn ẹgbẹ́ àpèyàbọ̀ àmì bá dà pé àwọn ti pèyàbọ̀ pé láti bí ọ̀sẹ̀ kan pé kò kì í gbé kọ́ọ̀lù àwọn ọmọ kí ló dé nínú ọba pè orin green gbà ẹ̀ kò gbé so inú yẹn ló kọ́ àbí mi pé so káyọ̀ pé màmí náà kú náà bọ́mọ yóò ṣe ní gbé kọ́ màmí nìyẹn èmi ò kọ́ mọ́ pé èmi á bìlì pé ọmọ ìṣe wa dájú tó ní tiwọn báyìí pé ìyá ẹ̀ pé kódà pé ṣọ́ọ̀ṣì ọkọ ẹ̀ ni màmá yìí lọ sí tó ní òtútù wàhálà kankan tó ti ṣètò ẹ pé kò rẹ́sì fẹ́ kó rẹ́sì àgbàlagbà ní stéèjì yẹn pé kó ẹ kó rẹ́sì kò jẹ́ kó rẹ́sì
tó tún lọ pé ká kó kó àṣà máa bá lòun fẹ́ ṣòkú yàtọ̀ ní màá lè padà gẹ́gẹ́ bí àkọ́bí ń gbà yẹn mo ní màá lè kúrò mi báyìí pé mi ní jẹ́ kó. ẹ̀yin làkọ́bí wọn. bẹ́ẹ̀ ni mi ní first born wọn pé màá lé ọmọ yẹn padà pé mi ní jẹ́ so èmi wàá pè mí nǹkan bó kí náà ti pè pé irú nọ́sẹ̀nsì wo nìyẹn kẹ̀ so lèmi ò kàn fi pè ní gbogbo táìmù tá a fi ṣọdún ẹ̀mí but still gẹ́gẹ́ bí ẹ̀gẹ́ mo wá wò pé ìgbà kan mo wá pè má mi gánà mo ní àṣé kò pè ń gánà àṣé kò kí fọdún ní má mi ní kò pé àwọn o so èmi náà kẹ̀ tó bá dẹ̀ tó bá ìmọ̀dé olóṣù máa ń pè láti máa rí gan ọ̀wọ́n báyìí òun máa kọ́kọ́ kọ́ọ̀lì mo kọ́kọ́ máa rí ìdájí even kan ṣọ́ọ̀ṣì mo ti máa rí kọ́ọ̀lì ẹ̀gbá mi inú kápínì ẹ̀ mo wá wò pé ọmọ yìí náà máa pè mí mo tún pè é the same thing bẹ́ẹ̀ àjọsọ̀rọ̀ mo tún pè é ní ìgbà yẹn kò ṣáà respond títí mo bá sáwọn ìyá wa ń pè pé kí ló ṣe ọmọ ẹ̀kẹ́ kí ló ṣe mo sábà bẹ̀rẹ̀ lọ́wọ́ àbúrò mi ṣé ẹ̀gbọ́n ọmọ ẹ̀ á ń ṣe àwọn òkú rẹ̀ o mo tẹ̀ fún àwọn kan tó tẹ̀ close pẹ̀lẹ́ dáa wọ́n ní sàwọn òkú rẹ̀ rà pé irú nǹkan kí mo mẹ́sẹ̀gì lórí fóònù pé wọ́n máa mẹ́sẹ̀gì pé kò ní reply wọn nǹkan ọ̀kan bẹ́ẹ̀ yẹn. ǹjẹ́ ẹ̀yin àti màmá jọ lọ sọ́dọ̀ bàbá Olú Alo rí? Mo tẹ̀lé wọn lọ rí nígbà tó ìkọ́kọ́ ṣẹlẹ̀ tí màmí sọ pé ó pe àwọn torí màmá yẹn wá aṣọdún lífàkì gbà mí ìjẹ́ kán lọ sẹ́kọ̀ọ́ mo wá ní wọ́n wá sọ́dọ̀ mi wọ́n fi kọ́ ọ̀dọ̀ mi lálẹ́ nípa lọ sùn sí ọ̀dọ̀ tiwọn náà wọ́n ṣe dé nìkan bí after 9 nìyẹn ẹni tẹ wàá bí yẹn kí ló dé wọ́n wá ní àpé kí n wò kan tí bàbá orí ọ̀fẹ́ send sí àwọn ní orí fóònù kí ló send sí ní orí fóònù ó wá bọ́ sí voice note mo ṣàwá àwa play wọ́n ṣàgbọ́ pé màmá ẹ kújọ́ mẹ́ta o òun ní kóun fi ẹjọ́ ìyá orí ọ̀fẹ́ kóun fi sùn yín ni o tó bá ti provide àmọ́ fóun láàrin ìjọ bíi mẹ́ta o kó má pé òun mọ́ láéláé pé tó bá lẹ́nu kan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn kò sí ọwọ́ òun kankan níbẹ̀ o pé títí Jésù máa fi dé pé òun ò ní gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ mọ́ tó bí màmí ṣàṣẹ wá rọ̀ṣẹ̀ wá mi gẹ́gẹ́ bí abiyamọ kí lẹ fẹ́ ṣe báyìí bó ló wà màmí ló wà lẹ́kọ̀ọ́ níbi sọ́ọ̀sìtì o wọ́n ṣe bí yẹn ṣàṣegí ní ìdájí nìyẹn mo sọ́dọ̀ mi náà gbà wá mo ṣẹ̀sùn dé títì ìgbà yẹn wọ́n ṣàlọ́ba ní gíṣọ́ city ní john bámá dẹ̀ ṣe lóun ṣe débẹ̀ ó ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní mi ò sí bẹ́ẹ̀ o but mo ṣàwọn màmí ò lè parọ́ mọ́ ó ṣàṣe ní ó ṣe bẹ̀rẹ̀ sí ń sọ̀tù òun tó bẹ̀rẹ̀ sí ń bára tó bẹ̀rẹ̀ sí ń sọ̀tù tó ń pariwo léun lórí níbẹ̀ pé kí lóun wá kóun jáde kóun máa lọ kíní kan pé kò tẹ̀ bẹ́jú wo àwọn ará wọn ní rẹ̀ bá kí wàá fi ọwọ́ tiẹ̀ ń jà tó ní kọ́ máa ń sọ̀tì àgbàlagbà báyìí pé kò ẹ̀ kó rí bẹ́ẹ̀ màmí sọ pọ́ìntì kan nígbà tí mi nìgbà pé lálẹ́ wọ́n ní ọwọ́ iṣu wọn ló àbúkí ló máa ń sọ Yorùbá iṣu òun ló tọ̀ iṣu wọn ló tẹ àmọ́ nígbà mi ẹ̀ má sọ bẹ́ẹ̀ èmi náà wà nílé ọkọ bẹ́ẹ̀ mi lè máa jà pẹ̀lú ọkọ mi kò sọ́kàtà tó kì í jà kò bí àwọn nísàfẹ́ lọ láti Ìfàkì wá sí Èkó irú yẹ̀yẹ́ kí wá nìyẹn tó lọ́kọ́ máa jẹ́ wòlíì nàbí kí ló ń pè kò ẹ̀ kó níbẹ̀ so àti bẹ́ẹ̀ mo wá pè àbọ̀ pé kí n dé ṣọ́ọ̀bù kùsùn àpékò nǹkan tí ọkọ̀ ẹ̀sán kó làgán gángan mo tún tẹ̀sẹ̀ gan lórí fóònù pé wò kan tọ́kọ ẹ sọ sí màámi irú ànífẹ́ òṣìwò yẹn ṣòfin màámi wọ́lẹ̀ ní iwájú ọkọ̀ ẹni tó fi yẹ pé yẹ̀yẹ́ tó máa ń sọ̀tẹ̀ láàrin ibi yẹn pé kò dáa o tó màámi gan sọ pé ṣọ́ọ̀ṣì gan làwọn sùn sí pé kò tẹ̀ aláwọ̀ káwọn kan kò tẹ̀ bèrè báwọn ṣe sùn báwọn ṣe jí pé inú ṣọ́ọ̀ṣì gan làwọn lọ sùn sí. ìgbà tẹ́yìn wá gbọ́ ògbó eléyìí ṣe wá tẹ̀lé màmá débẹ̀ lẹ́ẹ̀kan rí. ìgbà tí màmá tó máa sọ gbogbo nǹkan bẹ́ẹ̀ fẹ́ mi torí kò ń pè mí ìyá ìyàwó ẹ̀ náà ìbùkún ìyá ìyàwó gan kò ń pè mo lè sọ kò ń pè wọ́n àfi mo wá ní kó ga tó múlò kò mílò yẹ kí ìfẹ́ lọ sí Èkó torí gbogbo time yẹn another year news dáhùn ẹbí January títí di December tó tún ṣe another program kẹ́yìn imagine mo wá gbé rẹ̀ náà àti wọ́n ṣàjìjọ lọ torí mi ò mọ̀ bẹ́ẹ̀ àṣàjìjọ lọ sí Ìsọ̀ city yẹn. ṣé wàá rí bàbá Olú Alo? mi ò rí mo dẹ̀ tún rí but ìgbà táwa dé Ìsọ̀ city yẹn tó dé àfi rí àwọn kọ̀ọ̀kan níbẹ̀ irú man kan wà bẹ́ẹ̀ ṣé pásítọ̀ ṣọ́ni báyà bìtà náà tiẹ̀ ń porúkọ ẹ̀ ó wá ní ṣọ́ọ̀ṣì náà ṣàdó náà bẹ́ẹ̀ ara àwọn wòlíì ẹ̀ náà ni màmí gan sọ fún mọ́tò gan pé torí bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ẹ̀ ṣe tẹ̀lé wọn wá àdéjọsọ wọn náà wọn nígbà yẹn pé ok o báyìí ni pé bí a tún gbọ́ ló ṣẹlẹ̀ àwọn náà gan wà rí ẹ̀ tó ìgbà tí mi ṣáà máa débẹ̀ mo wá rí ìkànnì ọmọ wòlíì ẹ̀ wọ́n pè ní Dèjì ara ọmọ wòlíì ẹ̀ náà ni wọ́n pè ní brother Dèjì so èmi àti ẹ̀ńtì ẹ̀ tó rọra dáadáa torí èmi àti mo mọ̀ ìgbà tí mo ṣáà débẹ̀ mo wá ní mo sọ pé mi ò ní jẹ́ kí n rí mo wá ní mi fẹ́ rí fún ti tèmi ni òkè pé mo fẹ́ rí fún nǹkan kan o I understand so on get it mo ṣáà wá rí mo ní mo fẹ́ rí fún mi torí ó ń ṣe counseling ìgbẹ́ náà mo ti lè rí mi ò ṣáà kò jẹ́ kí n rí aṣá ló wá pè mí
nǹkan tí wọ́n á notice bẹ́ẹ̀ ni pé ọlọ́mọ ẹ̀ka àbúrò mi ṣe lé wọ̀ kò sí bí wọ́n ṣe lè kéréké nídìí àná this àjọta òkè rẹ̀ dín kò wò gbìyànjú pé àwọn ẹgbẹ́ ẹ̀wọ̀n pé kọ̀ọ̀kan mi rántí ìgbà tẹ́ pé ó ń fẹ́ àbúrò mi tẹ́ pé ọ̀dọ̀ mi fàkíì ó kọ́kọ́ mojú kó tó mọ àwọn ará èkó torí màmí wà lẹ́kọ̀ọ́ ń gbà yẹn. ìyẹn bàbá Olú Alo àbí. bẹ́ẹ̀ni èkó èmi ìfàkè lájújọ ìfàkè ló máa wá sí táǹtà kó tó mọ màmí èmi ló kọ́kọ́ mọ̀ tó máa wò pé kátẹ̀pá ti owó tì ṣé ẹlòmíràn ẹ̀yin wọn ṣáà lánàá ara àwọn lélẹ̀ ìpínlẹ̀ kan ó yẹ kó recognize wa ibi tá a wà yàrá tá a dé sí ibẹ̀ ló máa ń gbà lọ gbà jáde gbà wọlé this particular hotel délé kan kó tẹ̀ kọlẹ̀ kó pé ẹ lóò màmá pẹ̀lẹ́ o báwo ni náìtì o ẹ̀gbọ́n ìyàwó mi kò yọjú sí mi ọ̀hún tìgbà tí mo fẹ́ máa lọ mo ṣáà pé mo ṣáà fẹ́ gòkè pé kí n lọ rí lókè ní ìgbà yẹn mi ò rí náà àwọn àlejò wà ń bẹ̀ ìgbà tó ṣàmáyá ó sọ̀kalẹ̀ ó fẹ́ máa lọ sí òun náà fẹ́ máa lọ nínú ṣáà já mi àṣà ìgbésùn síta báwo ni kinní kan báwo lẹ́sẹ̀ àmọ́ ló wà òkè kó lẹ́sẹ̀ rí báyìí sí àmọ́ náà ní fi ṣe operation sí mi ó ní kán lọ gbé oyin fún mi ńgbà yẹn pé kí n máa fi pa nìkan ni mo gbà lọ́wọ́ wọn oníṣìṣà àríra. ẹ̀yin ò sì béèrè àbúrò yín mọ́mẹ́ǹtì yẹn. ẹni bí àwọn èèyàn pọ̀ sọ́dẹ̀ òdẹ̀ wa tó bí ó ti mọ̀ nǹkan tí mo fẹ́ sọ ṣáà ní sísá àríra. àtìgbà yẹn rí wọn mọ́. àtìgbà yẹn mi ò lọ torí program kan ṣe dán last year gan tí mo máa kí n tó tẹ̀lé wọn lọ mo ní mi ò lọ ibì kankan o. now ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín lélẹ́yìí báyìí awuyewuye tá à ń gbọ́ káàkiri ohun tẹ́ ń sọ tẹ́ ń fìdí ẹ̀ múlẹ̀ fún wa báyìí ni pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Yẹ́misí tẹ́ jẹ́ àkọ́bí ilé wọn láti ọdún kẹta báyìí ẹ̀ gbúrò àbúrò yín. àgbúrò ẹ̀ sà. ǹjẹ́ ẹ ní nọ́mbà bàbá Olú Alo lọ́wọ́. mo ní nọ́mbà ẹ̀dá ni bọ̀ kò lè gbé láéláé. sẹ́yìn pè wọ́n rí. èmi ò ń pè kò sí nǹkan tó fẹ́ pè fún bọ̀ táìgbà tọ́rọ̀ àwọn àtàbúrò mi yẹn ń ṣẹlẹ̀ mo pè dáadáa mo dẹ̀ tún bá sọ ní WhatsApp kò gbé call. mo tún ṣe voice àtọ̀ kò kàn reply mi rí. ó wá tó ọdún mẹ́ta báyìí tábánikà kà lẹ́ẹ̀ tí rí àbúrò yín tó ń jẹ́ Yẹ́misí mọ́. bẹ́ẹ̀ni. ẹ sì ń wò pé ọmọ ẹni kú ó sàn jọmọ ẹni sọ ni lọ bẹ́ẹ̀ni. pé kí bàbá Olú Alo kán bá yín sọ bí tí ìyàwó táàbúrò yín wà. nǹkan tó kàn tẹ̀ wá dùn mí ni bíi kò tí pé a month bíi 3 weeks ago báyìí wọ́n ní ó ń ṣó fọ́tò àwọn ọmọ yẹn ọmọ àbúrò mi tó dẹ̀ pé totally wrong ni ẹ̀ sà. kì í ṣe àwọn ọmọ yẹn. fọ́tò ọdún bíi 10 ló ń ṣe tó lóun kọ́ wọn ní kẹ̀kẹ́ ẹ gbọ́ ẹ bá wa sọ fún ibi kí tọ́mọ yẹn bá wà kó gbé kẹ̀kẹ́ kó pa kẹ̀kẹ́ tí o kó mú fọ́tò kó dúró pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ báyìí kọjá fọ́tò kó fòzọ̀ pé lè kọ́ afẹ́ gbóhùn àbúrò wa. ìyẹn ni pé fọ́tò ẹ̀họ́ náà rí fọ́tò yẹn o ẹ̀ ń tó ìsọ̀rọ̀ ni pé ìgbà táwọn ọmọ yẹn wà Nàìjíríà. bẹ́ẹ̀ ni sà. ni ìgbà yẹn wọn àti ìbíyà àbí kẹ́yìn gan. lásbọ̀n gan ló wà lọ́wọ́ ìyàwó gbà bí mo ṣe rí fọ́tò yẹn. ó wà lọ́wọ́ ìyàwó lóòótọ́. lásbọ̀n France ló wà gbà yẹn wọn ò sí Nàìjíríà gan France ló wà. ìgbà yẹn ni fọ́tò ìgbà yẹn ni. ló ń ṣò. àkọ́bí gan ti máa tọ́ ọmọdún mélòó báyìí. ó ti lọ síbi 14 years old báyìí. 14 years. bẹ́ẹ̀ni. fọ́tò tẹ́yìn dẹ̀ rí yẹn kì í ṣe fọ́tò gbẹ̀gbẹ̀. bẹ́ẹ̀ni sà. so I need the photo yẹn recent one báyìí kó mú ìyàwó ẹ̀ tira àtàwọn ọmọ yẹn kó bá wọn sọ̀rọ̀ ni. ohun tẹ́yìn ń sọ báyìí ni pé bàbá Olú Alo o a ní àfọyín lọ́mọ mọ́ o ṣùgbọ́n ẹ fẹ́ rí àbúrò yín. bẹ́ẹ̀ni. ẹ fẹ́ nu ara yín sọ fún àwọn Nàìjíríà. a fẹ́ rí àbúrò wa ẹjọ́ ẹ bá bẹ́ẹ̀ kó bá wa fi fọ́tò kó mú fọ́tò sẹ́gbẹ̀ẹ́ àbúrò mi gangan. ṣé fọ́tò lẹ fẹ́ rí ni àbábúrò gangan. mi ò kọ́ rí fọ́tò mi ò nídìí fọ́tò mi nídìí anything ju pé ọmọ mi àbúrò mi àtàwọn ọmọ bí mo dẹ̀ ṣe fún láàyè yẹn ní kó ní bá mi ṣe mú padà wá láàyè àtàlàfíà. yẹn ni pé ààyè tọmọ lọ France lẹ fẹ́ rí kódà ni mo fẹ́ rí o. ẹ̀yin gan wà áfítà ọmọ tọmọ àbúrò yín bí àbúrò tí yín gangan lẹ́yìn fẹ́ fojú kàn. òun gangan mo fẹ́ fojú kàn sà. torí kì í ṣe orúkọ yín làwọn ọmọ yẹn ń jẹ́. bẹ́ẹ̀ ni àbúrò tèmi gangan mo fẹ́ fojú kàn. tó jẹ́ ẹ̀jẹ̀ yín tó jẹ́ ọmọ yín tábàyẹ pẹ́yìn náà ń dá yẹn bímọ ẹ ti bírò àbúrò yín yẹn lọ́mọ. dáadáa ibùgàn ọmọ mi tiẹ̀ ni torí ìgbà tó wà kékeré kò sí ó ju bí ọmọ ọdún 4 ló ṣe nígbà tí bàbá mi kú kò mọ bàbá mi dàgbà bẹ́ẹ̀ ni sà kò mọ èmi gan ló máa rò bóyá mọ́mì gan ló mo sọ pé mi ń ṣe mọ́mì fẹ́ kó máa pè mí sísà olópè mi sísà títí di wákàtí àwọn èèyàn fi máa ń pè mí sísà. ní sìn sísà Fúnkẹ́. bẹ́ẹ̀ ni òun ló dá sísà yẹn kalẹ̀ nígbà tó bá pè mí mọ́mì máa ní mi ṣe mọ́mì yẹn pé mọ́mì lélẹ̀ èmi ní àǹtí. ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí i. orúkọ mi ni
Mrs. Olufunke Abusewa. Ẹ bá ń fi sọ́ni mú yín bàbá yín síbẹ̀. Okay, orúkọ mi ni Mrs. Olufunke Obe. Olufunke Obe, báwo lẹ ṣe jẹ́ sí bàbá Olu Alo? Èmi ni ẹ̀gbọ́n ìyàwó ẹ̀. Ẹ̀gbọ́n Iyawo Obe. Ẹ̀gbọ́n ìyàwó wọn Iyawo Obe Olu Alo. Iyawo Obe Olu Alo. Ẹ ṣé o. Ẹ já máa bẹ́tò lọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà òun lẹ ti gbọ́ yìí. Ẹ jẹ́ kí n sáré sọ lé pàápàá. Bàbá wa wòlíì Olu Alo, ikú ò ní pa yín. Kò sí nǹkan tó ọmọ Nàìjíríà fẹ́ bá yín fà. Ọlọ́run ti gbé yín sípò. Ẹ̀yin lolùṣọ́ àgùntàn ìjọ ńlá yìí Jesus City lẹ́kọ̀ọ́. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní wó. Bàbá, ìmọ̀ràn tèmi lè gbà yín gẹ́gẹ́ bí ọmọ ìjọ yín rèé o. Ohun táwọn ẹbí ń béèrè ẹ bá wa ṣe fún wọn. Tó bá pẹ́ France, ẹ̀yin ṣàlẹ̀ mú ìyàwó yín dé France, ẹ mọ̀lé tí wọ́n ń gbé. Tó bá ti kúrò ńbẹ̀ bí àǹgbà tẹ ẹ jà, tó bá ti kúrò ńbẹ̀ ẹ gbọ́ àwọn kan torí iṣẹ́ ìránṣẹ́, torí ọjọ́ ọ̀la iṣẹ́ ìránṣẹ́ yín. Ẹ̀yin ẹ wo bàbá Ọlọ́wẹ̀rẹ́ ńlẹ̀ Ìbàdàn, ẹ wo bàbá Abíára, ẹ wo bàbá Kòṣeùntì nílùú Ilé Ifẹ̀. Mo gbàdúrà fún yín bàbá Olu Alo, ìgbẹ̀yìn ayé á dá o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ já mọ ibi tí ìyàwó yín wà. Ìgbà tẹ́ ẹ jà ń gbà yẹn kí lóhun tó ṣẹlẹ̀ jẹ́ kí gbogbo ayé ó mọ̀. Àwọn nǹkan yìí lè tàbùkù bá ṣe Olúwa. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ káàbọ̀ padà sí ibi tá a wà yìí. Pàtó ń bọ̀, Ohun Fúnkẹ́ ìyàwó Yẹ́misí ìtó jẹ́ àná fún bàbá Olu Alo lẹ́gbọ́ yìí. A máa tẹkọ̀ létí lágbára lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin tẹ́ ń wò mí, pẹ̀lú àtìlẹ́yìn yín. Ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́, ẹ sì fi tẹ́ ẹ bá ní ẹ fi sọ́pọ́ọ̀tì wa kí gbogbo ẹ lè bá dẹrùn fún gbogbo wa. Níbo ni ìyàwó bàbá Olu Alo àtọmọ mẹ́ta wà? Ohun tá a fẹ́ mọ̀ nìyí. À ń lọ ìlú bàbá, à ń lọ sí orí èkèrè o. Á délé àwọn bàbá Yẹ́misí, á rí yẹ. Mi ò tí fẹ́ play voice note ìyàwó bàbá Olu Alo ni, ṣùgbọ́n ó kù ní báyìí nìgbà rò. Oh my gosh, Auntie, good evening. Good evening. Can you hear me clearly? We're hearing you. Okay, Ekale, Auntie. I'm upset with you. Sorry. I'm sorry. You know, 2 hours ago, my body was on fire. Now you don't come. You don't go calm. I don't calm. First of all, anyway, first of all, Ekale, to all the aunties, Auntie Mo, my sisters, Tony, Buzzy, all my liberation sisters. The first thing I want to say, Obiriye, Tope, also we are all sinners, Abi. Don't say that. Ẹ sọ fún pé kò ní dá fún èmi ò ṣe sinner kankan. Ìyá bàbá ẹ̀ di sinner o, sinner kẹ̀. Tasha, wọ́n ní ìyá bàbá ẹ̀ di sinner o. Ìyá tó bí ìyá bàbá ẹ̀ náà òun náà ní sinner. Àfìgbà tó kó àwọn ará ilé yín sí wàhálà lálẹ́ ìwọ tíṣà yìí. Àfìgbà tó ṣàkáwọn òbí ẹ̀ síta, ọmọ àlè rádaràdà. Sinner kẹ̀. We are all sinners. Ìyá bàbá ẹ̀ ní sinner lọ sọ fún pé wílò ló sọ bẹ́ẹ̀. We are all human beings. I'm a Yoruba girl. I'm not a sinner. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Sinner care. This is how they make our people not have value in themselves. Benny. This is how you not have value. A lot of our people, they cannot go for their dreams. They cannot achieve greatness because you're a sinner. Come to Jesus. Does that even make sense? How can you be a sinner? You are a human being. Good and bad, not one over the other. So I just wanted to address that. The second thing I want to address, Rotimi, is that I want to speak to the parents in the room. Edro. I'm very passionate about young people. Very passionate. I work with young people. And one of the areas, especially with Nigerian international students,
And Nigerian students, one of the ways the church will get to your child is through university and through school. Yes, the churches spend thousands of pounds having what they call fellowship group in university and in colleges. Ben. We are about to finish semester now. So a lot of you, your children are going to graduate in June. And this is when your children are going to need you. It is not useless pastor you need to go to for prayer for your child. Your children need you. Young adults need their parents. So when that prophet was on the show saying that you need to come to God, no, you need to be busy with your young adults. This is the time they need you more. They need your attention. So all of you parents that you're running to pastor for Tuesday prayer meeting, pastor, no, it's not prayer your child needs, it's attention. You have spent 20 years raising your children. They're about to graduate this June. They need you more than ever. Some of you have to take time off work and spend time with your children. Because the church is going to take them from you. Because what happens is when you now graduate, to me, a lot of these young people go into depression because they cannot find jobs. So after they cannot find jobs, you know where they go to? Church. One pastor will now start telling you, it's because of this. No. Parents need to be there for their children. And in September, there's going to be a new group of young people going to college, going to university. A lot of you, your children should not even be going to university. Your children are not mentally ready. Because when they enter those places, they're going to find fellowship. They're going to find people that will say to them, oh, Rotimi, come to Wednesday prayer meeting. They've got this hangout. On Friday, let's go hang out. There's fellowship. Fellowship here. So all of you parents that you have toiled, me, I'm still figure 6 or figure 6, gym 5 times a week. And you'll not see church, and you'll not see gym. Because I have sense in my brain, and I was raised by your Yoruba father. You parents, you have toiled. You have spent thousands of your children, and now they are becoming young adults. You are going to abandon them to institutions called university. Do you know that majority of these universities are actually owned by churches? So they are waiting for your children to come so they can use them. And your children are now become their next slaves. So parents, mothers and fathers, you don't have time. When somebody was calling on the show, they said, I still go to church. What time do you have to go to church? I don't understand it. Me, I don't have children and I don't have time. So please tell me, what time do you have to go to church if you have children in this society? This is not 1960. This is 2025. You have to rise up as parents. And Nigerian parents, you have a lot of ego. Go to parenting class. Go to parenting class. You know the same way you go become a doctor for 5 years. You have to go to school. Go to parenting class. Humble yourself. Find a psychologist and say to the psychologist, hey Jewo, I have 3 children. My children are becoming young adults. How can I be a better parent? Don't let the ego of religion, because religion will tell you, just pray, God will do it. You have to do it, Nigerian parents. You have toiled. You have worked hard. This is the chapter where your young adult children need you. Stop giving them Bible. Give them your story. Anyone that tells me Bible, I want you to ask that person, does that person know the father that owned them? You want to tell me Matthew 5 verse 8. Share Yoruba. Is there a word called Matthew in Yoruba? So if as Nigerian parents, you do not rise up and know that there's a society waiting to take your child away. There's a society waiting to see your vulnerable young adults, 21, 22. They're waiting for them to use them. And because you're very lazy, a lot of you Nigerian parents, because you just want to use money to deal with everything.
My child goes to private school. And so, you know, private schools where they'll even abuse your child more. My child is going to Harvard. My child is going to Cambridge. My child is going to Lagos University. You need to be checking on your child. Oh, mommy, is there anything you need? Let's go hang out on Friday. You want to bring your friends? Oh, yeah, bring your friends. We're in a society where we need Nigerian parents to rise up because Nigerian parents have worked so hard. But if you allow these institutions to take your children away from you, you will pay the price for it. Very big so price. Please, thank you. Get the help you need. Number one, get the help you need. Stop trying to do everything on your own, Nigerian parents. Otito, you like to carry a rule. Ask for help. Or you want people who ask for help, but not a Nigerian mother. Nigerian mother, you go to work 50 hours a week. Now you're going to cook food. It's you that's going to clean. It's you that's going to do toto. It's you that's going to be doing food shopping. And you now have to raise children. How? You're a human being now. So please, Nigerian mothers, ask for help. Stop carrying the world on your shoulders. And that's what the religion does to us. The religion tells Nigerian mothers, Emma sorrow, Emma sofumo, don't tell nobody, just tell the pastor. No, it's okay. If you are tired as a Nigerian mother, call your husband. We have to do something about this. You have to talk. Because that's why you will now die early. You will not even see your children grow up. Because you're so used to hiding humanity. You are a human being. You are human before anything else. And to be a human is to say you are weak and you are strong at the same time. So please, Nigerian mothers, speak up. Ask for help. Stop hiding under the burden of this useless religion that tells you that I'm a woman. Because I'm a woman, I can handle everything. That's what the Bible tells you. That's not Yoruba culture. Yoruba culture, you have 20 people in the house. So please, I'm begging you for the next generation. We need our parents to rise up. Ask for help. Do not carry the world on your shoulder. Exactly. Thank you, Rotimi. Thank you so much for that wonderful submission. That's very beautiful. Now, kí n tó gbé okay. Ẹ jẹ́ kí n sáré gbé Bonage. Ó yẹ sáré bá mi sọ̀rọ̀. À ń lọ sùn náà nìyẹn. Yeah, hello, Mr. Rotimi. Thank you so ma'am. much for all you do. Yeah. Thank you. We can't thank you enough because I'm serious. You have decided to take this project upon yourself, the project that you decide to take it up upon yourself. It's not easy. It's you bail the cat. Thanks so much for taking up that duty. We appreciate you. Unfortunately, mo fẹ́ ṣe wòlímọ̀ fún Prophet Samuel ni. It's okay. Don't pyro oríṣiríṣi. You can imagine how these idiots, people who call themselves prophets and pastors, they've ascribed an authority to one qualification. They put it upon themselves. You telling one of your church members to loyin ko lo se ultrasound wa ko wa mu results wa fún ẹ. What qualifies you? What qualifies you as a pastor to step into the shoe of a doctor to read an ultrasound? What academic qualification do you have? What intelligence do you have? Because I don't know. Go and look at that guy's page. You will know that this is any intelligence upstairs. Now wanting to read the ultrasound result of an intelligent sonographer. This is what you feel wants a woman to lose the pregnancy. What intelligence do you confer on yourself? Well, I won't blame him. I will still blame the people that patronizes this idiot, this stupid and very non-entity, dumb fellow has calling themselves pastors and prophets. Criminals in Kasok that decide to use the altar to now brainwash and brainwash people. Idiot was on the platform. Here and there,
ó fẹ́ sí 504 ó fẹ́ sí 504 gbé wa láti Ìbàdàn lọ sẹ́kù. ó fẹ́ máa gbé wa sáré ṣé kò fẹ́ dà fún ẹ̀ náà sọ́dọ̀ orí mi ló bẹ̀ ṣe ń fún bọ̀bọ̀ yẹn kí lorúkọ ẹ̀ pé ẹ jẹ́ ìbàjẹ́ káwá fún ọmọ yìí jẹ. mo fẹ́ máa mẹ́tọ̀dì yẹn máa wọ́ọ̀kì sẹ́ ẹ̀ tí bá ti ń fún wọn láyè kan mọ̀ down question yẹn rí i pé ẹ máa rí wípé wọn lè defend in township they can't. Network o àgbọ́mọ́ o hello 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 a ti ń gbọ́ sí. ó tún ti sá lọ o hello. mo lọ wọ péjì ẹ mo kàn wọ́n pé bàbá yìí ò ní any serious education that tó wá bọ́ sórí platform tó wá fẹ́ wá máa gbé wa sáré kiri. Hey, Mr. Man, go and watch yourself. Please don't come on this platform again and come and be telling us rubbish. Kò fẹ́ máa bamboozle wa. Orí ẹ̀ ti dàrú o. Pastor Prophet Samuel, orí ẹ̀ ti dàrú o. Wọ́n á fẹ́ kó fi kásọ̀ kìí sílẹ̀ kó wọnà school lọ. That on the side, sir. Uncle Roti, I would admonish parents because they said the family is the basic rock of the society. And it's the same Bible, which the foundation, which is the family, once is spoiled. Unfortunately, there is little or anything any therapist or even the so-called their pastor, their GO can do. So I will admonish all we parents to please. Yes, the economy is hard. The society, we've got to work. We've got to do what we've got to do. But please, John, let's have this at the back of our mind that nínú gbogbo kókó làlàwà tá a bá ṣe iṣẹ́ yẹn àwọn tá à ń tọ́pọ̀ àṣà eré nítorí àwọn ọmọ yẹn. If they turn out the other side of what essence is that work, of what essence is that money that we are making, of what essence if those kids if they do not turn out good, or if we do not teach them good values, good moral, of what essence is that money? Just at the long run. So please, I will admonish, don't let all these stupid men of God usurp our position in our children's life. Let's be the first point of contact in our children's life. Let's not stop running to all these men that they themselves, they have problem in their homes. Even a whole lot of an average pastor or GO today, they have mental problem. Trace one mental problem. Don't seek medical help. They become monsters to us that we feel that they are spirit filled. They are not any spirit filled. They've got mental issues. So don't worry alone. No matter what time you was in, please let's make our time for our family, our children. Thank you so much, Ben. Our wives, our husband. And if for instance, single mothers or whatever mothers that you feel that you have a partner that is not ready to be in this kid's life or will not make a good impact or advance the kids' advancement there will not pay attention or so into it. Mothers, we should take up the role of mothers and take it up and instill discipline in these kids. Instill discipline. Let them see the value of what we wanted them to become. Let us be an example to them. What you want our kids to be, let the kids see it in you. Let that discipline, let them see it first in you and learn it. You don't have to bring the hard rod or whatever before you can pass that discipline. It's needed sometimes. But let's be the example that we want our children to be. And our society will be better off in future. Amen. Thank you so much.
túbọ̀ fún wa ní agbára àti resources to be able to take care of our children. Thank you, Uncle. Thank you so much. Thank you. Thank you so much. Really appreciate you. Thank you so much. Cherry, téèyàn bá lárùn ọpọlọ, á jáde gẹ́gẹ́ bí àgbàlagbà. Á wá sọ wípé accident kan ṣẹlẹ̀. Ìkan lára àwọn spiritual daughters òun Ọlọ́run òun wá gbé kúrò nínú mọ́tò yẹn síbi covert. Mọ́tò yẹn wá somersault. So àwọn èèyàn wá débẹ̀. Arábìnrin kí ló ń ṣe mí ó ní inú mọ́tò tó l'accident náà lòun wà pé as a matter of fact Bible òun sì wà ní orí síìtì òun wípé ńgbà táwọn èèyàn máa débẹ̀ wọ́n rí Bible ẹ̀ lórí síìtì mọ́tò tó somersault ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. What else or how else can we describe all these jagbajantis if not madness? And torí wípé ẹ ti parọ́ yẹn over the years without anybody being able to confront and say ẹni sùúrù kí ló dé? Wọ́n ti wá mọ̀ yín lára débi wípé ẹ kàn máa lanu ẹ kàn máa sọ́ngbà míì. And charity in tí ó bí yín tí ó bí àwọn ọmọ yín ìran dé ìran Elédùmarè ti gbé sọ̀kalẹ̀ ní tẹ́ ń ṣe fáwọn èèyàn tó rí wọn ò fi pé. I'm telling you the truth. Àṣélẹ̀ ló àwọn tó ń ṣe fún yín ọmọ sọ wípé àṣélẹ̀ ló wà kó sáṣe gbé. Wàláì ẹ ń ṣe akéèpé mi fún irọ́ ni akéèpé pamọ́ náà ń ṣe fún yín. Kì í ṣeré. Torí pé ẹ ti jẹ ayé àwọn ọmọ yín gan máyé. Kí ni ìwúlò yín láwùjọ? Ẹ wo irú àwọn sórí àwọn kan wá sọ wípé àwọn míì ti ní dementia nú ọmọ ní dementia kíni. They are still very smart. Ẹni tó ní dementia rántí wípé light travels in a straight line. That light ṣe kíní gan lórí pé wọ́n tún fẹ́ fi physics àti maths wọ́n fẹ́ fi parọ́ fún yín. Àṣepamọ́ ló wà kò sáṣegbé ẹ gbàgbé bó ṣe happen. ń bọ̀. Hello sir. Hey, a wà lórí live o. Hey, ṣé wà live? Bẹ́ẹ̀ni. Okay, I can talk now, right? Yá tó bá rí pé nǹkan tẹ́ fẹ́ bá gbogbo aṣọ ni à ń gbọ́ ní. Oh yeah. So I will go. In fact, honestly, I dreamt about 2:12 last night. Wow. I don't know whether I'm serious. I don't know whether because I've been longing to meet you when you mentioned that you are now residing in Arizona. Okay. So and I've been itching to talk to you. You know what I mean? So Benny. You know, and I'm so happy that I'm getting you live. Thank you so much. Mo ti save number yìí eventually. Mo ti save it. Yes. On behalf of you and your team, Benny. and those of you who are religiously revolutionary, trying to open the eyes of everybody in Nigeria. I congratulate you guys in advance. Thank you so much. You know, all these things have been seen, long time, like 20 years ago. Benny. And I remember when I was in Unilag, before I even entered Unilag, I went to the U.S. Post Office in Unilag and sent a letter to Aburo, I think at that time, that you guys, all these miracles you guys are performing. I'm a Muslim, you understand? And my own Muslim is Libra. I'm not a fanatical Muslim. I'm a Muslim with critical thinking. You understand what I'm saying? And if you see the article I wrote a few days ago about what is the title of that article again? Why I'm a Muslim? You understand what I'm saying? It was published in 2014. As a matter of fact, our ISIS, ní Iraq, ní Syria, wọ́n really reached out to me. They threatened to eliminate me. You understand what I'm saying? For that article, I will send you that article. It was published in the Guardian. In that 2014. So what am I trying to say? All my Muslim brothers, nígbà tá wà Unilag, wọ́n máa ń criticize mi ní tá bá lọ tí àwọn Christian bá pín tract, wọ́n bá pín fún wa, and tí àwọn ajẹ́ ìjọba bá pín tract, wọ́n bá pín fún wa.
èmi nìkan ni mo máa gbà á tá a bá ti ń lọ láti campus lọ sí mosque tó dẹ̀ mọ̀ ẹ̀dẹ̀ mọ̀ pé mosque fèsì church ní Unilag ní so we kind of interacted with one another at that time. So what am I trying to bring out? Cherry religious fanaticism in Nigeria. I'm happy that people like you are coming up to really change this, to reorientate us and set our brains to default. I'm telling you, what if you go our way, what if you call a lot of jail? Okay, listen to a typical Afa in Nigeria who are Muslims. Listen to a typical Afa. What do they talk about these days? Nothing. It's either come out sọ̀rọ̀ nípa obìnrin, come out sexualize obìnrin, come out defame obìnrin. Obìnrin tó yẹ pé they are the most powerful human being you can ever think of in the world. But Nigerian women don't understand. They don't appreciate their power. I'm telling you, they have splitting power to reorganize, to reshape Nigeria. But we are not doing the right thing right there. Look at the way that any woman tó bá jáde tó bá fẹ́ revolutionize just like you are doing. Àwọn obìnrin bí ẹgbẹ́ wọn náà máa kán ilé wọn. Wọ́n máa ní no, we are not going to allow you. Àwọn náà máa bẹ̀rẹ̀ sí body shame wọn, mental shame wọn, every other thing you can think of. You understand what I'm saying? Until Nigerian women wake up, I'm telling you. Nàìjíríà ò lè lọ síwájú ọkùnrin Nàìjíríà ò lè mú Nàìjíríà lọ síwájú. Àwọn obìnrin níṣẹ́ láti ṣe. Bẹ́ẹ̀ni. Àwọn obìnrin níṣẹ́ láti ṣe, and I'm happy that people like you and people like Yinka TNT, people like the real Auntie Aduni or talk to Auntie Aduni, people like you like that are revolutionizing our minds. You are setting our minds to default, to appreciate our culture, to understand who we are. Tẹ́ bá lọ sí a typical church ní Nàìjíríà lẹ́yìn, tẹ́ bá calculate the population àwọn èèyàn tó wà ní a typical Nigeria. Redeem, for example, 75% of them, what am I even talking about? 85% of the population in Redeem in Nigeria are women. Bẹ́ẹ̀ni. So, and all these pastors, they understand the psychology of women. They know that women are very, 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 very vulnerable. You can use them to do anything. But a lot of women, instead of them to use their power, their positive power for positive things, they are using it in a negative way. They are being manipulated. Do you know how many houses that have been destroyed by religion in Nigeria because of these pastors? They will tell women, come to church, do this, or come to the mosque, and do this. And at the end of the day, what do? They bastardize them, they centralize them, they make them, hate their husband, and at the end of the day, divorce. They get divorced. And who suffer the most? The children. Ben. And where you find those children on the street? Doing all the arise and all those stuff. Ben. Whereas we have talented young men and women. Ní dákẹ́ ni. Ní tó nẹ̀ dá rárá. Ní dákẹ́ ni. I'm happy. I'm looking Thank you so much. I actually dreamed that we met and were talking, and then and I'm looking forward to seeing you back. I'm pàdé. Má jẹ́ kẹ́ ẹ mọ̀ béèrè mi bá ṣe máa rí. Ṣẹ́gbọ́n. A máa pàdé. Thank you so much, sir. You can come back. All right, no problem, sir. No problem, sir. All right, thank you so much, sir. Thank you. Yeah. Yes. Big Dami, oya sáré bá a sọ̀rọ̀ ká lè lọ rest. Big Dami, thank you so much, brother. Ẹ mọ̀ kálẹ̀. Bẹ́ẹ̀ ni kéèkì mi ń kọ́. Kéèkì ẹ máa jẹ kéèkì ẹ máa wọ̀nyí. Ó ní agbára. Ó lágbára. Gbogbo tá a ti sọ yìí náà ó tó káwọn èèyàn kó yé wọn pé irọ́ ló kún díẹ̀ o. Bẹ́ẹ̀ ni. Tẹ́lẹ̀ àwa yìí wọ́n fi irọ́ yẹn náà fi bọ́ àwa yìí dàgbà. Irọ́ yẹn gidi náà fi bọ́ wa dàgbà. Ìgbà tó ju wàhálà rí pé
kò sí nǹkan tó wà ń di ẹ̀ jùlọ lọ Jésù pè mí Ọlọ́run pè mí wọn ò mọ Ọlọ́run yẹn gan tó pè wọ́n wọn ò understand ẹ̀ gan. nígbà tá a bá tó mọ̀ pé a lè gbàdúrà láyé ara wa tọ́lọ́run máa gbọ́ kò dìgbà tá a bá lọ bá pásítọ̀ kankan kó gbọ́ wọlé wa lórí àwọn ọwọ́ tán fi ń kan nǹkan burúkú kiri àwọn ọwọ́ tán fi ń bá àwọn ọmọ ìjọ sùn kiri wọ́n á tún gbélé wa lórí ó yá mo gbàdúrà fún ẹ ó dìgbà tá a bá mọ̀ báwọn ọwọ́ yẹn gan corrupt ká jára wa nínú ìdè everybody bá mọ̀ truth kò sí anybody tó máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ mọ́ kò sí anybody tó máa fi bẹ́ẹ̀ we should stop deceiving ourselves by going to pastors most of them they are liars. Bẹ́ẹ̀ni. If you work you will reap whatever you sow if you are hardworking you will be rich. Bẹ́ẹ̀ni. Like somebody said the other time, success is a process. You cannot just wake up one morning and be successful. You have to sacrifice. Kò sí shortcuts from success. Shortcuts làwọn èèyàn wá lọ sí church. Bẹ́ẹ̀ni. You should understand that there is nothing ibẹ̀ náà ti ń rógun e church gangan lógun wà. Ṣé ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni. Church ogun wà ibẹ̀ náà ti ń pín ogun. Nǹkan tí victim Olúkọ̀yà of MFM sọ nínú interview ẹ̀ nìyẹn pé church ló ń ti rógun e. Bẹ́ẹ̀ni church lógun wà wọ́n ní àwọn èèyàn ní káwọ́ tó jẹ́ pé church náà ti rógun ẹ̀ wọ́n ti gist yín rí náà. Bẹ́ẹ̀ni. Wọ́n gbàbẹ̀ kú wọ́n dúró jẹun. Bẹ́ẹ̀ni tíya yẹn ráre kú lọ́wọ́ pásítọ̀ rìgé. Ó ráre kú just like that. Mo ṣe rántí story yẹn. Gbẹ̀yìn àwọn máa ń jókòó pé we have to think again. Àwa náà ò gbọdọ̀ gbèrú yẹn lọ́mọ lọ́wọ́ kò possible. A confront pastor sọ fún wa pé ṣáà fẹ́ràn ara wa ṣáà fẹ́ rógun ká sọ́tọ̀. So we just have to know that you can pray to God in your closet and God will answer you. Bẹ́ẹ̀ni. Story ìyá yẹn ó bá mi nú jẹ́ ńgbà yẹn o. Ó bá mi nú jẹ́. I'm telling you. Wọ́n sọ ìyá yẹn di rádaràda wọ́n rà á níyè tó fi kú. Wọ́n rà á yè. Bẹ́ẹ̀ni. Èèyàn tó ṣiṣẹ́ kò dúró jẹun torí pé. Ó ṣiṣẹ́ ó jìyà lórí ọmọ kò dúró jẹ. Wọ́n gba gbogbo pension ẹ̀. Máa yẹn gba pension ó gba gbogbo tó ní. Wọ́n rà á níyè. Wọ́n lọ́wọ́ àwọn àgbà gbogbo ẹ̀ wọ́n á tún tán lọ orí òkè á tún lọ gbàdúrà wọ́n dẹ̀ gbógun sínú ayé ẹ̀. Tí ìyá yẹn fi kú. Ó fi kú. Ó fi ráre kú. So what are we saying? Káwọn èèyàn kan tètè gbọ́n kán má jẹ́ kí ọ̀rọ̀ wọn kó di nǹkan tí ò ní solution mọ́ nǹkan tó gbọ́n. Thank you so much. Thank you. Àmọ́ sọ lójoojúmọ́ báyìí náà ni àní jẹ́ kó sú wa àní jẹ́ kó rẹwà. Thank you so much. Ọ̀rọ̀ tó nìyẹn o. Ọ̀rọ̀ tó nìyẹn o. Aitofel, thank you so much Big Dami. Thank you. Aitofel, ṣé wà ń bẹ̀? The spirit of Aitofel. Ṣé wà ń bẹ̀? Okay. Obembe ṣe wà bẹ́ẹ̀ sà. Obembe. Ẹ kálẹ́ Mr. Rotimi. Ẹ kálẹ́. Ẹ kú iṣẹ́ o. Oòduà á dúró tì wá. Àṣẹ Ìdùmarè. Ọ̀rọ̀ tí mo bá nígbà tí mo join ó ní bọ́n ṣe ń bẹ àwọn obìnrin pé wọ́n bẹ ọkùnrin pé kìíní. Nǹkan tó wà lọ́kàn mi máa tó pè wọlé lẹ́ẹ̀kẹ́ sọ ó sọ pé tẹ bá wo church tẹ bá wo àwọn tó ń ṣe program tó ń ṣe 85 in fact mo lè sọ pé 95 gbàwọn obìnrin ilẹ̀ máa bá ń bẹ̀. Wọ́n rí wọn mú àwọn dẹ̀ ní wàhálà àwọn ní wàhálà because a lot of them wọn gbọ́dọ̀ sọkọ lẹ́nu o ṣe kán rí mi mo gbọ́dọ̀ yọjú mo gbọ́dọ̀ òun náà ń bá kiri o when they now got to a point where pé ọ̀pọ̀ àwọn ò ká mọ́ tó ti di pé ọkọ ti yarí mọ́ wọn lọ́wọ́ àbí pé bóyá ibi náà ti ń wá owó afẹ́ aṣọ ọ̀rẹ́ mi ṣe wedding kankan tán ti kọrùn bọ́ gbèsè kiri wọ́n á máa wá ṣọ́ọ̀ṣì tó máa gbà wọ́n inú ṣọ́ọ̀ṣì yẹn wọ́n á tún wá fi ogun kógun fún wọn. So àwọn obìnrin wọn ní ipa gidi láti kó láti gbé kí nǹkan yìí kó change. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ Ọlọ́run pè mí Ọlọ́run pè yàn kan kò pè yàn kan irọ́ ló wà ń bẹ̀ o. Irọ́ ni. Sẹ́ńtọ́ Ọlọ́run ò pè.
gbogbo wa lọ́lọ́run pé in one form or the other bẹ́ẹ̀ ni. mo máa èyí mo sì ń sọ ní workshop mi fáwọn ọmọ tí àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ pé èmi náà prophet ni mí nídìí iṣẹ́ mi. bẹ́ẹ̀ ni. torí bẹ́ẹ̀ ni. iṣẹ́ tí mò ń ṣe àwọn èèyàn ẹlòmíì máa wá ìfá ẹlòmíì nígbà tó bá gbé torí mọ́tò ni mò ń tún ṣe I'm a graduate but I'm doing electrical automobile maintenance now and I study electrical engineering. But that's what I like. I work in companies, I work in industrial environment for many years, but later I decided to focus on this. That's what I like to do. And I do it with pride. Just like tèmi gan bá wà lé mi gan lè wà kọ́ṣẹ́ lọ́dọ̀ yín. Ní Nàìjíríà náà ti máa ń rí dínkù mechanics and all those trade work. So, mo lọ change fuse mọ́tò lásán lánàá. Ẹ bá mọ iye tí mo fi change fuse torí mi ní fuse tester yẹn láti mọ tí ó dá tí ò dá ọ pé bóyá ó ti kọ́ọ̀tù kò kọ́ ẹ bá mọ iye tí mo ná. ibi náà ti value skill nìyẹn ibi náà ti value skill náà value pé òun ṣe ká lọ sórí òkè. In Nigeria we celebrate money, we don't celebrate capacity, we don't celebrate production, we don't celebrate skill, we celebrate money. Ibi táwọn bàbá yẹn bá yé wa jẹ́ dé nìyẹn. Bẹ́ẹ̀ni. Any way you get the money bó bá wù ẹ́ kó jalè bó bá wù ẹ́ kó àwọn tó ń kó wọn jọ tó ń gba mílíọ̀nù lọ́wọ́ wọn jọ̀jẹ̀ wọn ń béèrè pé bóná ti rówó. Kò sí factory kò sí company kò sí iṣẹ́ ẹ̀ ń pray fún wọn pé you will get job and you are building 50,000 seater 1 million seater. We thought that they are going to use one day in a week